gọrùn gọrùn ẹyọ kọkọ ó bẹ mi o ti mú ẹ mọlẹ o mú ẹ mọlẹ èmi náà mọ kí ni ẹgbọn ìrẹsì ẹgbọn pọ bóyá ọbọ tí mo wá ní kó lè ra wa bóyá òun ló wà lọ òun ló mú ẹ mọlẹ ló lọ ṣe bẹẹ lẹyìn o òun ló máa jẹ